lórí omi ilé ilé wa. Omi lọ gbogbo tẹ́ni o gbọdọ̀ báyìí omi ṣọ̀tá. Gbogbo àwọn ọ̀tá wa wá di ọ̀rẹ́ wa. Bó bá ti romi wọ́n ti dọ̀rẹ́. Omi tó bá ti gbà ẹ máa bọ̀ níwájú. Come forward please. Kò fó ṣì. Come forward please. Wòlí lẹ́kẹ̀ ẹni bá bá mi ṣọ̀tá ó bá lárùn ṣọ̀tá nìyẹn. Nítorí omi lami fi máa para yẹ́rẹ́. Mo pe ìwọ tí a fún ní omi àsìmọ́ máa bọ̀ níwájú. Yeah.